rí ẹ̀yin ẹranko kan bẹ̀ báyà ẹ̀rẹ̀ ń bí yín ni báyà ẹ̀sìn rẹ̀ ń bí yín ẹ̀yin lẹ́kàn ya wèrè tí yín tẹ́kàn sá yanu Ọ̀ọ̀ni abọ́rẹ̀ Ọ̀ọ̀ni kò jẹ́ nǹkan kan ẹni tó ṣe pé babaláku baba yín ò tó sọrú ẹ̀ wájú ẹ̀ bàbá tó bí babaláku baba yín gan ò tó sọ bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ àwa mọ tó wá gbayé báyẹ̀ lẹ́sìn ni yín ni báyẹ̀ lẹ́sìn ni yín ni báyẹ̀ ẹ̀kàn dá ya wèrè tí yín lọ́tọ̀ ni báyẹ̀ ẹ̀kàn jogún orí burúkú nù ìdílé yín ni torí èmi ò mọ ibi tí ọmọ tí máa dìde tí ó ní pé tọ́ o bàbá àwọn ọ̀jẹ́ nǹkan kan èmi ò mọ̀ nígbà tá a bá mú ọwọ́ báyìí tá a bá fi da ibi tí gbogbo wa ti ṣẹ̀ wá tá a bá fi dàrú tá a bá fi fọ́ mọ́lẹ̀ ṣé Mẹ́kà ní ká sọ pé a ti wá àbí Jerúsálẹ́mù tó nígbà tá a bá mú ọba olórí aládé tá a fọ́ mọ́lẹ̀ tá a wá lókù tá a pọ̀nlé kẹrẹ pasán. ẹ̀yin tèmi ọ̀rọ̀ yìí tún ti di gòbé báyìí o ṣẹ̀ṣẹ̀ rántí pé láìpẹ́ yìí ni Olúwo jáde tó bẹ̀rẹ̀ sí sọ lórí ayélujára pé òun ṣe Ifẹ̀ ni àwọn ti ṣàn wá ibì kan làwọn ti ṣàn wá ọjọ́ àbẹ̀rẹ̀ sí nàka àbùkù sí Ọọ̀ni of Ifẹ̀ lórí mo rò pé awúrú tó ti ń lọ láàrin wọn láti ọjọ́ yìí òun ló mú àwọn ọmọ aládé Ìwó láti jáde o láti wá clarify pé wá àwọn ò mọ ibi tó ti rí títí ẹ àti àwọn ìwà tó ń wù àwọn olórí ẹbí jáde pátápátá gbogbo àwọn ọmọ ọba gbogbo wọn náà jáde pẹ̀lú council of elders pé ẹ wá Ifẹ̀ láti ṣàn wá gbogbo adẹ́lágbà pé Ọọ̀ni of Ifẹ̀ òun ni olórí ọba aládé gbogbo èmi ò mọ báyìí fẹ́ fi ọwọ́ ọ̀tún tàbí fi dalé wa ló tàbí fẹ́ òsì máa júwe ilé eléyìí ló mú kí arákùnrin wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí í ṣe olórí àwọn ọmọọba Ìwó àti gbogbo àwọn olóyè àti gbogbo àwọn ọmọ ọba gbogbo àwọn prince oríṣiríṣi àti àgbájọ ìpè wọn gbogbo wọn jáde láti wá sọ pé Olúwo má wàá da ilẹ̀ Yorùbá rú má wàá da orí àpèrè yìí rú Ifẹ̀ láti ṣàn wá Ifẹ̀ láti jáde ẹ̀yin tèmi ẹ wá nǹkan fìdílé nǹkan. This is CROSSBLOGXTV. Don't forget to subscribe, like and share. ẹ jẹ́ àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí torí gbogbo àwọn ọmọọba ló jáde àwọn àgbààgbà nílùú Ìwó gbogbo wọn ti bínú jáde báyìí láti wá dìbọ́ǹkì gbogbo nǹkan tí Olúwo bẹ̀rẹ̀ sí ń sọ bóyá àwọn mùsùlùmí ló jẹ́ kó máa sọ àwọn ọ̀rọ̀ yìí o bóyá bàbá dẹ̀ ti mú nǹkan ló yẹ sọ àwọn ọ̀rọ̀ yìí because kò yé àwa mọ́ báyìí wá nǹkan fìdílé nǹkan ẹ̀jẹ̀ àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí àwọn ọmọ aládé tó kù gbogbo wọn ti jáde láti wá sọ̀rọ̀ láti ìlú Ìwó ẹ̀jẹ̀ àjọgbọ́. The world know that we recognize Ojaja as #1 king in Osun, in Nigeria. There's no dispute about it. Even all other kings in the southwest and in Nigeria accept Ojaja Oba Ogunwusi as their #1 and president of all the kings in Nigeria. Then how we migrated from Ile Ife down to the present Iwo. I want to start by thanking our papas, that is our magajis, who are fully present here today. That makes all the omobas or princes to be very happy to welcome our guests, that is the journalists, who have come to cover this program. And we are appreciative of the president of IBOT, who was here before the start of this program. And that is no other person but our own Professor Lai Olurode, the present president of Iwo Board of Trustees. We appreciate him. And the member that followed him, that is Mama, I've forgotten her name, Oyulende, Alaja Oyulende. Having said that, the first person that spoke was my brother, High Prince Sarafa Adedoja Osunwu, and we are all witness to the fact that he's an eloquent speaker who that knows without any omission how we migrated from Ile Ife down to the present Iwo. And he was able to tell us that we are direct son, that is our great-grandfather, that is Telu, was a direct son of the 18th Oba of Ile Ife. And that is our mama, Lu Gbagida.
he always established that Blue Obagiri happened to be the wife of a chief in Ile Ife, and that is our Papa Obalora. From there, he told us how our father, that is Telu, left Ile Ife, that after there was that reason why he had to leave. There was that story that says, or history that says that he was always crying, and the only thing they could do to make him not to cry again was when they put crown on his head. Then, after some time, they now believe that this person is a king to be. And like he told us, they now think that if he's a king to be, do you want to have another son from a chief to be a king? They have to tell him to leave Ile Ife for a place that he wishes. But you know, in our custom, they will ask Ifa what to do. So they ask Ifa, what is the Ifa? What is the way forward? And it was referred through the divination of Ifa Ireku that wherever he finds a talking bird, the bird that speaks like human, that's why he should establish the town. And like I said, the first place of call was Ogungbedi Baro, where they settled near a river there. We have been there during the ceremony of the 100-year remembrance of our grandfather, Oba Muhammad Ayinla Lamuye. All the princes were there that time, and we knew that place. I felt that they should leave that place because they have not gotten to where Ivoreku told them that they are to settle. So they left for Erumu near Ibadan. When they got there, they got settled, forgetting the point that they should not settle until they get to a place where there are talking birds. But fortunately, when the dry season came, they couldn't get water. They were searching for water here and there, so they had to leave. Having left that, they came down to Adeleke here, where Jikamu, who was the king then, died, and they call the place till today Adeleke, where Baba died, could not breathe again. So that's why that place is still where is very much near here. That's why they call it Adeleke. Having said to that, Adeleke, they now remember the directive of the Ivareku. There is not live or settle at where there's no bird they're talking about to the left. They sent some people to go and search for where they could get that, and they got it at the market there, Oloya area. And having gotten that's where they should settle. They call that place Oloya compound because they were able to quickly make chef or building for the Oluwo then, where he was training. And that's because they were able to make a cook house or hut for the Oluwo, then they call it Oloya compound. Oloya means something that is done fastly. Yeah. So we thank God that today we are where God has destined us to be, and nothing can shift our base for us. And I want to say that he made some other points concerning Oba Adeyeye, Enitan, Ogunwusi. Ojaja is a father. There is no dispute, no controversy about that. And we want our own Baba, Ojaja, having thanked him for using his wisdom as an elderly person, not minding of his age, but where he is a great position, and he's using it very well. I want to thank him for being patient for our own king here, for being subtle, not to be annoyed at him. We want to let the world know that we recognize Ojaja as number one king in nation, in Nigeria. There's no dispute about it. Even all other kings in the southwest and in Nigeria
accept Ojaja Oba Ogunwusi as their number one and president of all the kings in Nigeria, then how can anybody now be disputing that position with him? It's not going to be Iwo. We are for him, he's for us, and he should not be annoyed about what is happening. So we want to thank him for being patient with us. All princes and Mogajis in the world are very much appreciative of his patience and maturity. Thank you. God bless you. Ẹ bá ń ṣe kábíyèsí mọ́ nígbà tí kò sí ọba níbí, gbogbo bàbá tí wọ́n bá jẹ́ high prince a lè lo kábíyèsí fún wọn. Bàbá ọlọ́run jẹ́ láti pẹ́ o. Ohun bàbá mi tí ẹ̀ gbọ́ látòmí ní èdè fífìfìkì, àwọn náà ni bàbá mi high prince Dr.